ọkọ wa ń gbà níyàwó Ọlọ́run kẹ́ bẹ̀rù Ọlọ́run lórí bẹ́ẹ̀ ṣe máa ṣe láàrin ara yín tẹ̀gbọ́n tàbúrò kí wọ́n bẹ̀rù Ọlọ́run ìbẹ̀rù Ọlọ́run ò sí láyé mọ́ ibi ta tún wá dé ta lérò pàtún bá bẹ̀rù Ọlọ́run àtúnrí ń bẹ̀ ya lal asaf ọba nínú yẹ Ọlọ́run ni ẹ bẹ̀rù Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ ibi tó tóbi jùlọ láwọn oríta táti gbé bẹ̀rù Ọlọ́run òun ni wípé gbogbo ohun tó bá lè mú wa rí ìyà Ọlọ́run ká gbégi dínà rẹ̀ èyí tó wá tóbi jù ń bẹ̀ ni wípé gbogbo ohun tó bá lè sọ ní bí kèfèrí ká ṣe kí ni jama ká gbégi dínà rẹ̀ a rí wípé àìbẹ̀rù Ọlọ́run náà òun ló sún àwọn èèyàn débi wípé bàbá ṣe wá sí nípa wípé ẹ má ṣe ẹbọ mọ́ inú mọ́ ń bí wọn àìbẹ̀rù Ọlọ́run ni jama kò síbi ta wá dé lónìí ta túrí tí ń jẹ́ bẹ̀rù Ọlọ́run mọ́ àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run débi wípé wọ́n sì ń porúkọ Ọlọ́run wọ́n ń dárúkọ Ọlọ́run wọ́n sì ń forúkọ Ọlọ́run gbáyàn láyé àìmọye àwọn èèyàn tó ṣe wípé wọ́n mọ̀ pé ilé Ọlọ́run lélẹ́yìí bàbá dé bí àwọn aláàánú ni wọ́n bẹ́ẹ̀ bàbá wá bá nǹkan wá bẹ̀ ní bùkátà ẹ béèrè pé kí ni wọ́n ń wí irọ́ lọ̀pọ̀lọpọ̀ ń pa wọ́n sọ àwọn mọ́ṣáláṣí di ilé ọ̀dájú táwọn èèyàn fẹ́ ṣàánú bẹ̀ mọ́ bẹ́ẹ̀ sì ni ilé àánú ni ìbẹ̀rù Ọlọ́run ò sí mọ́ ọkọ ń parọ́ fún ìyàwó ìyàwó ń parọ́ fún ọkọ ọmọ ń parọ́ fún bàbá bàbá ń parọ́ fún ọmọ à ń lo gbájú ẹ̀ à ń gbámú ẹ̀ abẹ̀rù Ọlọ́run Ọlọ́run ni wala tamutunna illa wa antum muslimun èyí tó tóbi àwọn ni pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yẹn Ọlọ́run ní ẹ gbìyànjú ẹ má kú àfikẹ́kú ní mùsùlùmí èyí tí ń túmọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ alladhina amanu yóò kú ní alladhina kafaru Ọlọ́run ti pè é ní alladhina amanu ó pè é ní ọ̀kan nínú àwọn tí wọ́n gbọ́ lọ́hùn gbọ́ àmọ́ bọ́ bá máa ń ṣe ó padà wá kú ní minal ladhina kafaru wa tazandaku ọ padà wá kú lẹ́ni tó ṣe pé ó kó ní Islam Ọlọ́run dákú mẹ́jẹ kó tọ́ sí ìyà àti ẹ̀yìn ìkìlọ̀ ńlá lélẹ́ yìí jàmá ìkìlọ̀ yìí ń lọ lójoojúmọ́ ìkìlọ̀ yìí ń lọ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ láwọn mọ́ṣáláṣí ayé àwọn èèyàn sì ń gbọ́ wọ́n ń fetí pàlàbà rẹ̀ abẹ̀rù Ọlọ́run jàmá ẹlòmíín jókòó sí jímá ẹ bá wo ohun tí ń bẹ lára rẹ̀ ló ń dè ó ní agbára kò bẹ̀rù Ọlọ́run a ò bẹ̀rù Ọlọ́run ó bẹ̀rù ayé ju Ọlọ́run lọ ẹlòmíì lóhun náà ń pariwo ìbẹ̀rù Ọlọ́run olóhun jẹ́ ìmọ̀ ẹ jẹ́ kó tú agbádá kẹwọn tó wà lábẹ́ agbádá jàmá ẹ mọ̀ wípé jẹ́ǹgbé tí èlé ni ògbólógbò lóògùn ni ògùn jì mí yájú ni àwọn náà láti ń pariwo ìbẹ̀rù Ọlọ́run fáwọn ará ayé ń pariwo ìbẹ̀rù Ọlọ́run fáwọn èèyàn délé ẹ̀kẹ́wò tí ń bẹ inú ilé awọ sàlọ́n awọ pálọ̀bẹ́ ní wọlé babaláwo ẹ̀yin lẹ́sìn ń pariwo ìbẹ̀rù Ọlọ́run fáwọn èèyàn tàbí wá bẹ̀rù Ọlọ́run mọ́ jàmá l'hypocrisie totale hypocrisie ni jama ọ̀tọ̀ ni ta fi ń àwọn èèyàn ọ̀tọ̀ ni ta ń ṣe ní kọ̀kọ̀ ya ibadallah ayẹrú sí ọlọ́wọ́ bá lẹ́kẹ́ ọlá sabaqa an alimna anna muqtada shahadati an la ilaha illallah huwa an yufrida al-'abdu allaha bil ibadati fala ya'budu ma'ahu ghayrahu gẹ́gẹ́ bí tí a ti sọ síwájú gẹ́gẹ́ bí àwọn àlàyé ta ṣe fúnra wa lórí agbọ́nrin ọ̀rọ̀ tán bá bọ́ ọ̀rọ̀ nípa ìtumọ̀ la ilaha illallah ìtumọ̀ shahadatu an la ilaha illallah èyí tọ́pọ̀lọpọ̀ èèyàn ń wí láyé èyí tí wọ́n sì mọ̀ tó máa rẹ̀ gbólóhùn ìyẹn ni bá ti wí ó ti di mùsùlùmí àmọ́ kì í ṣe gbogbo ẹni tó wí ló wí látọkàn wá ọgbẹ́ni tó wá wí tí ó wí látọkàn wá tí ó mọ̀ tó mọ̀ ẹ̀kẹ́ ṣe mùsùlùmí o anta minhum wa lasta fihim aw anta fihim wa lasta minhum o ń bẹ láàrin wọn ní ọ̀sínú wọn o àwọn gẹ́ra wa pé ẹkú ewu àbí ẹkú palẹ̀mọ́ àwọn àfáà tí ń ṣe wáàsí lọ́lọ́kan ọjọ́ kan àwọn ìmáàmù tí ń ṣe wáàsí lọ́lọ́kan ọjọ́ kan nípa wípé kí ni ẹkú palẹ̀mọ́ Ramadan àwọn tí wọ́n ń dá wákà ní wákà tó wọlé ní wákà tó lálùbáríkà
wákà tó mú ọgbọ́n àtòyẹ wá tí wọ́n fi ìlú àti gìtá àtòhun obìnrin fi bá yẹ́ jẹ àwọn ẹnìkan dá wákà yẹn ní ìsìn mashallah àwọn ẹnìkan náà bẹ wọ́n pera wọn ní olóòrùn Islam olóòrùn ni wọ́n àwọn aṣídì fún ayé aṣídì sáyé tí wọ́n fi ọmú àti gbáyà àti ìdí tí wọ́n fi ń jó orin tí wọ́n lè kọ fọ́kọ wọn lọ́gọ́rùn ọdún òní tí wọ́n kún sáyé àwọn náà ti ń dóòrùn páyé ní ìsìn wọn láwọn ń kùnrin fún Islam wọ́n kùnrin fún Ramadan àtẹni tí ń kùnrin àtẹni tí ń gbọ́ wọn ni gbogbo tí ń palẹ̀ mọ́ ṣé gbọ́n láwẹ̀ ni ẹlòmíì kò tí ì láwẹ̀ yìí sì ń gbáwẹ̀ àwẹ̀ yẹn kò wọlé tí ń gbà kò sì ní àwẹ̀ anta lasta minhum ò sí náà mi tọ́lọ̀ ń bá wí nítorí pé ńgbà tí a bá káyà tí ń bẹ̀ ní Suratul Baqara yẹn tọ́lọ́run ni yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam àwọn wo ló bá wí ẹ máa gbọ́ ní gbogbo tafsir yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun lámọ́fà àtàgẹ́mẹ́sì àtàfà àti ń fàwọ́ tó fa nǹkan mi wọ́n ń fa nǹkan mi ní yàrá wọ́n ní ayọ̀ alladhina amanu ìwọ́ òsì sínú wọn torí pé la ilaha illallah in ló wí ọjẹ́rì la ilaha illallah òní ló fi mọ̀ bẹ̀ẹ́nú alladhina amanu la ilaha illallah gan kò yé wọ̀gán tó ń ṣe wáàsì jàmá ilẹ̀ tán kan sọ̀rọ̀ rẹ̀ yìí ó yẹ ká sọjí jàmá ó yẹ ká sọjí nítorí wípé àwọn èèyàn ń wọnú sàárè lójijì àwọn èèyàn ń wọnú sàárè láìrò tẹ́lẹ̀ àwọn ẹni tá lérò pọ́n fẹ́ kú 20 ọdún ènì wọ́n ń kú lójijì wọ́n ń bọ̀ sílẹ̀ wọ́n ń kú àwọn ẹni tá àwọn kan wípé wọ́n fẹ́ kú láíláyé pé kó tó ti gbá àwọn eléyìí ó kú àwa á ti kúrò láyé ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ni wọ́n ń wọlé lójijì erí kí ni wọ́n tún sí jàmá ṣé la ilaha illallah yẹn ṣé wọ́n sì gbọ́ yé ṣé wọ́n sì jẹ́rìí sí dọ́kàndọ́kàn bí jàmá ẹ má jà waste time mọ́ àsìkò yẹn wọ́n gan time is money even time is more than money time ju money lọ jàmá ẹ má jà fàsìkò ṣòfò mọ́ gẹ́gẹ́ bí àwọn àlàyé ta ti ṣe fúnra wa ìyẹn ọmọ ìyá mi nọ́ọ̀sì Islam Ọlọ́run dákun fi wá ṣe kò ń gẹ́ẹ̀dẹ̀ jù báyìí lọ fún alágbọ̀yé ẹ̀sìn wa jù báyìí lọ jẹ́ kẹ́sìn wa kó yé wa jù báyìí lọ jẹ́ ká lè ṣe ẹ̀sìn wa jù báyìí lọ Ọlọ́run dákun bàbá wa tán jẹ́ ká tán sórí gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam láyé ọjọ́ àná ìmọ̀ bá tún ṣe láwọn bí kan àwọn ọjọ́ jímọ̀ táwa máa ń lọ ń pa wà ní kékeré àwọn bàbá bá kírun tán àwọn ń ṣe àwọn àdúrà tó máa ń ṣe yẹn àwọn bí a parí ẹ̀ wọ́n wá sọ̀rọ̀ náà lọ títí wọ́n ní fitati láyé wàtàtí rọ́súlì Allahumma ruzukina bi qawli la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam kí ni wọ́n rò débẹ̀ kátẹ̀ ní pé ọ̀nà tí wọ́n gbàgbé kalẹ̀ yẹn ó ti yé nínú comprenant àmọ́ kí ni tí wọ́n rò débẹ̀ ẹmọ tí wọ́n mọ́ sọ wọ́n ni fi ta'ati Allahi wa ta'ati Rasuli sallallahu alaihi wasallam ọlọ́run dákun àwọn bàbá ìjẹ́ kálìkì àmọ̀ dákun àwọn ìmámù yẹn jẹ́ kí wọ́n gbádùn nù sàárè àwọn àfá yẹn àwọn àfá tafsiru gbà yẹn àwọn ajánẹ́sì ìgbà náà àwọn dàdá ní ìgbà náà tí wọ́n jẹ́ ká mọ Ọlọ́run tí wọ́n ṣe ìsìlámù tí wọ́n ń sọ wá ní kọ̀wíyù tí wọ́n ń sọ ní razaki tí wọ́n ń sọ ní jẹ̀lílì tó fi ámọ̀ wípé àṣẹ amdul kọ̀wíyì làmọ́ wí àṣẹ amdul razaki làmọ́ wí àṣẹ amdul awwali làmọ́ wí kìí ṣe muhammadu awwalu àṣẹ àwọn bàbá yẹn iṣẹ́ ńlá ni wọ́n ṣe Ọlọ́run dákun jẹ́ kálíkì àmọ́ da fún wọn àwọn ni Ọlọ́run nìkan bẹ̀rẹ̀ káwa wá dé bá wọn lẹ́nu ẹ̀ láfi wá mọ̀ wípé à ń tẹ̀síwájú nínú mímọ̀ ni àwọn bàbá yẹn kí ni tí wọ́n gbọ́yé lánàá wọ́n gbọ́yé wípé annabi ni man kana akhiru kalamihi la ilaha illallahu dakhala aljannata Allah annabi ni ẹni tó ṣe wípé gbólóhùn tó wí gbẹ̀yìn lé ayé tó fi kúrò láyé òun ni la ilaha illallah annabi ni irú ẹni bẹ́ẹ̀ yóò wà aljanna ó ní ẹni tó ṣe wípé gbólóhùn tó sọ kẹ́yìn lé ayé tó fi jáde kúrò láyé òun ni la ilaha illallah ànábì ní irú ẹni bẹ́ẹ̀ yóò wọ aljanna àwọn bàbá yìí wá gbọ́ yé pé gbólóhùn yìí tóbi wọ́n wá ní tó bá wá rí bẹ́ẹ̀ o máa ń fi sínú àdúrà wọn wípé táwọn bá fẹ́ jáde kúrò láyé fi ta'ati Allahi káwọn tán sínú ta'ati Allahi kí ń jẹ́ ta'ati Allahi ìtẹ̀láṣẹ Ọlọ́run ẹ wo àwọn bàbá yìí èmi fẹ́ràn wọn ibi tó bá kù sí Ọlọ́run ní ó foríjì wọn
tèmi ni pé kí n máa tọrọ àforíjì fún wọn kémi náà rọmọ tí ó tọrọ àforíjì fẹ́mi náà àtàwọn jàmáà tí ó tọrọ àforíjì fẹ́mi náà ti ń bá lọ bó pẹ́ bóyá ẹnìkan wàá padà lọ àwọn tí ń bẹnu sàárè lónìí jàmáà lánàá orí ilẹ̀ ni wọ́n wà ni wọ́n ti ń sọ̀rọ̀ lónìí nǹkan abẹ́ ilẹ̀ ni wọ́n wà wọn ò lè rí wọn ò lè gbọ́ àwa náà tá ń bẹ lórí ilẹ̀ lónìí tá ń sọ̀rọ̀ ó bá dìgbà kan à ń bọ̀ wá bọ́ sábẹ́ ilẹ̀ àwa lè pẹ́ ó lè yá alẹ́ ní kó yá kó pẹ́ a sì lè ní yóò pẹ́ kó yá àwọn oríkì la fẹ́ tán sí òun ló jà àwọn bàbá yìí wá gbọ́ yé wípé bá rí bẹ́ẹ̀ nǹkan kí ló yẹ ká máa ṣàdúrà ẹ̀ wọ́n ní fi ta'atillah ọlọ́run jẹ́ ká tán lórí ta'atillah lórí ìtẹ̀lé ọlọ́run wa ta'ati rasuli lórí ìtẹ̀lé ìtanijàmá rasul òjíṣẹ́ ọlọ́run wọ́n ní Allahumma ruzikna bi qawli ọlọ́run dákun ṣàánú wa fún wa lórí ọ̀fẹ́ àti gbólóhùn kí ni la ilaha illallah muhammadu rasulullah sallallahu alaihi wasallam nígbà mímọ̀ ní la ilaha illallah wahdahu la sharika lahu ẹwọ wọ́n ń ṣe wá sí fún yín káàtẹ̀ ní pé ọ̀nà tán gbé ìgbàṣẹ́ ó bá àdádálẹ̀ dé àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà kọ́lọ́run foríjì wọn bí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ ni wọ́n ṣe lánàájọ́ máa bí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ nìyẹn báwọn náà bá láǹfààní òde òní ni wọ́n ṣe ju àwa tò níyẹn lọ sọ yóò ṣe ń sẹ́ ẹ jẹ́ ká sọ òtútọ́ fúnra wa àwọn bàbá tí wọ́n ṣèṣìn lánàá yẹn pẹ̀lú ògùn ọlọ́run mọ́bá lọ nírú àǹfààní táwa ní lónìí pẹ̀lú ògùn ọlọ́run wọ́n ṣe jù àwa lọ ẹ wo àwọn bàbá lánàá ẹlòmí gbogbo ohun tó ké láti pò bẹ́ ń bí Ìbàdàn ló ti ké gbogbo ohun tó ké tí fi ń ṣe àfà tó fi ń ṣe ìmámù àfà tafsir kò kọjá Ìlọrin ẹlòmí kò kọjá Nàìjíríà lọ́lọ́ ẹlòmí Mali lọ́lọ́ ẹlòmí àpèyí àfikẹ́nì lálọ́ ẹ wo wọ́n sì dé wọ́n gbìyànjú wọ́n tiraka wọ́n gbìyànjú àwọn èèyàn wọ ìsìlámù gan wọ́n ṣe dáwà wọ́n fowó ṣe dáwà wọn ò retí owó àwọn èèyàn wọ́n ṣe dáwà bí wọ́n ṣe lágbára mọ́ àwa rí pé ọ̀pọ̀lọpọ̀ wọnú Islam ẹ wá wà wà tò níjàmọ́ à ń lọ Sáúdí bí ẹni tí ń lọ pínlẹ̀ ìbẹ̀rù Ọlọ́run kò wá sí inú ẹ̀ mọ́ ẹ wo bàbá dé Sáúdí lẹ́ẹ̀kan náà tá a fẹ́ ṣe ní fọ́tò kálùmọ̀ pa ti dé Mákà àmọ́ ya fọ́tò kiri àwọn aráalé kiri wọn mọ fọ́dà ẹni tó wà láǹfààní àti lọ kiri tiẹ̀ mọ fọ́ nílé fọ́tò lámọ̀ ṣe lẹ́ẹ̀fù lámọ̀ ṣe lámọ̀ fi hàn pé à ń gbádùn àwa àfa àwa mọ ń ta wá ṣe láyé mọ́ àwọn bàbá láyé lánàá wọ́n káre láyé wọ́n káre wọ́n ṣe pẹ̀lú ikhlas ibi tán bá kù sí Ọlọ́run dákò foríjì wọn gbólóhùn la ilaha illallah àwọn èèyàn palẹ̀mọ́ Ramadan wallahi ni wọ́n láwẹ̀ in tí ó jẹ́ kó láwẹ̀ ni pé ashhadu an la ilaha illallah èyí tá ń sọ yìí dákùn gbọ́ yí dáadáa kò lọ a ti jẹ́ kó yíwa wípé tí ń jẹ́ la ilaha illallah kí ni tó pè fún jama kí ni ìtumọ̀ rẹ̀ jama kí ni àwọn nǹkan tá fẹ́ gbọ́yé látara la ilaha illallah òun ni wípé ẹni tó jẹ́rú sí Ọlọ́run ẹni tọ́lọ́run dá sílé ayé gẹ́gẹ́ bí èèyàn kó sí Ọlọ́run láṣọ níbi kí ni jama níbi ìjọsìn kó mọ́ sí nǹkan míì mọ́ lẹ́yìn Ọlọ́run jama ṣẹ́rí gbólóhùn pé kó sí Ọlọ́run láṣọ níbi ìjọsìn yẹn gbólóhùn kan ni tó yẹ ká ṣàlàyé nítorí wípé ẹlòmíín tó mọ̀ ní ìjọsìn kò kọjá ìrun kíkí àwẹ̀ gbígbà rárá àwọn kinní kan bẹ tó ṣe pé ìjọsìn lòun náà ká wá agbára ká gbára lé nǹkan ká tọrọ nǹkan kan gbogbo nǹkan yẹn ọwọ́ Ọlọ́run la máa ń tọrọ ẹ̀ wọ́n bá ti ń gbé sí ọ̀dọ̀ nǹkan mi lọ́dọ̀ Ọlọ́run ó ti ń kó ònú Islam jama n ti ń jẹ́ la ilaha illallah n ti ń jẹ́ ashhadu an la ilaha illallah òun ni wípé mo jẹ́rìí wípé n ò ní sí nǹkan mi lẹ́yìn Allah mo jẹ́rìí wípé bí gbogbo ayé bá ń sin nǹkan mi lẹ́yìn Allah èmi ò ní bá wọn sìn فإذا قال العبد لا إله إلا الله gẹ́gẹ́ bí ìtawí níjẹ̀ ẹjọ́ ni pé bẹ́rù sí Ọlọ́run bá wí gbólóhùn la ilaha illallah kí ni tó ṣẹlẹ̀ yẹn faqad a'lana al-bara'ata min kulli ma'budin siwa Allahi waltazama bi'ibadati Allahi wahdahu wa fi'li ma amara bihi wa tarki ma naha anhu bẹ́rù bá ti wá pé gbólóhùn la ilaha illallah tó lóhùn jẹ́rìí sí gbólóhùn yẹn ó ti ń sọ fún wa ìsìn polongo wípé òun ò lọ́wọ́ nínú ẹbọ mọ́ òun ò ní bá wọn ṣe ẹbọ mọ́ òun ò ní bá wọn nájà ẹbọ mọ́ òun ò ní rajà ẹbọ mọ́ bó ti òkú kéré tó òun ò ní bá wọn ṣe má ó sì ti ń sọ pé látòní lọ o mo ti gbà wípé dandan ni wípé àwọn tọ́lọ́hun bá pa mí láṣẹ wọn ò máa ṣe gbogbo ohun tó bá sì kọ̀ fún mi wọn ò ṣe kí ni wọn jìnnà sí i ìyẹn yẹn ní jẹ́ pé agbálá ilaha illallah ò gbọ́ àmọ́ kí ló wá dé jàmá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wí la ilaha illallah àmọ́ bàtà dégbèsí ayé wọn gbogbo nǹkan yìí lábá ń bẹ̀ ya ikhwati fillah
ولذلك لما قال النبي صلى الله عليه وسلم للمشركين قولوا لا إله إلا الله فهموا من ذلك أنه يطلب منهم عبادة الله وحده وترك عبادة الأصنام فامتنعوا من أن يقولوا هذه الكلمة. جماعة نبيانا bàtà nàbí Muhammad sallallahu alaihi wasallam tó sọ fáwọn èèyàn àwọn òṣèbọ ó ní qulu la ilaha illallah. Bàbá ń sọ ọmọ tó mọ́ tó ń sọ báyìí bá lẹ́yìn ṣe ẹbọ kan nílẹ̀ yìí ẹ̀ ṣe tọ̀wọ̀n lárúbáwá lánàá. Les Arabes de l'autre temps, ils étaient pires que vous en ce qui concerne le polythéisme. Ils étaient polythéistes. Rares parmi eux sont ceux-là qui étaient monothéistes. Mais quand le messager d'Allah sallallahu alayhi wa sallam les avait invités pour la première fois en leur demandant de prononcer et de proclamer la ilaha illallah, ils avaient refusé. Ils avaient refusé. Ils avaient opposé une fin de non-recevoir à la proposition du prophète Muhammad sallallahu alayhi wa sallam, à son invitation. Il les a invités à prononcer et à témoigner, à attester la ilaha illallah. Mais les mécréants, les associateurs de l'autre temps, ils avaient refusé. Pourquoi? Parce qu'ils comprenaient le sens de cette parole-là. Ils savent que une fois que je prononce cette parole-là, je me suis déjà rendu illicite, interdit toutes sortes d'adorations à autre qu'Allah subhanahu wa ta'ala. ولهذا قال الله عز وجل وقالوا أجعل الآلهة إلها واحدا إن هذا لشيء عجاب. Raison pour laquelle, après l'invitation du prophète Mohammed sallallahu alayhi wa sallam, les mécréants avaient dit: réduira-t-il les divinités à un seul Dieu? Voilà une chose vraiment étonnante. Subhanallah. Regardez la réponse des mécréants de l'autre temps. Ce qui prouve que ceux-là comprenaient bien le sens et les implications de cette attestation-là. Ils disent, réduira-t-il, yani, est-ce que Muhammad sallallahu alayhi wa sallam va réduire les divinités, toutes les divinités que nous connaissons en notre temps-là? En ce moment-là, il y avait une panoplie de divinités. Il y avait des centaines de divinités qu'ils adoraient dans le temps. Il y avait Lat, il y avait Uzza, il y avait Hubal, etc., etc., etc. Plus de 360 fétiches qu'ils adoraient, plus de 360 idoles qu'ils adoraient dans le temps. Ils avaient beaucoup de divinités, les Arabes là. Mais quand le messager d'Allah sallallahu alayhi wa sallam les avait invités à attester, à prononcer kalimatu shahada, ashhadu an la ilaha illallah, les Arabes avaient compris automatiquement que une fois que nous proclamons cette parole-là, cette attestation-là, on ne devra plus adorer nos divinités. On devra plutôt les abandonner, les ranger dans les oubliettes. Mais ils ont dit non. Réduira-t-il toutes ces divinités-là à un seul Dieu? Inna hadha la shay'un ujab. Ils dirent par la suite, voilà vraiment une chose étrange, une chose étonnante. Depuis là, on n'a trouvé personne qui nous invite, qui va nous inviter à abandonner nos divinités. Pourquoi est-ce Muhammad sallallahu alayhi wa sallam? Ils étaient étonnés. Ils ont dit non. Pourquoi? Parce qu'ils comprennent bien le sens. Ce qui veut dire que de nos jours, si quelqu'un vient vers toi, ou bien si tu as l'intention d'inviter quelqu'un à l'islam, la première étape, c'est de lui expliquer la ilaha illallah. Il faut qu'il comprenne cette parole-là, sinon il va prononcer quelque chose dont tu ne comprends pas le sens, et après tu vas le voir à l'église ou bien encore dans les forêts sacrées, dans les forêts dites sacrées. Quand on peut voir chez Kongeri. Àwọn Lárúbáwá lánàá, bàtàlá wọn gbé Muhammad dìde sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní kọ́lọ́ pé wọ́n sínú Islam. Ọ̀nà tí wọ́n sì bá wọnú Islam yẹn ni pé kán jẹ́rìí pé èmi Allah, èmi nìkan ni mo lẹ́tọ̀ọ́ sí ìjọsìn. Ànábì ní ẹ̀yin Lárúbáwá tó ṣe pé ẹlẹ́bọ ni wọ́n sin ẹbọ tó pọ̀ gan. Ẹgbàágbèje òòṣà òtún wọ́n sì ń gbà yìí. Ó ní ẹ pé la ilaha illallah, ẹ jẹ́rìí pé kò sí ẹnìkan tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn àfi Allah.
àwọn Lárúbáwá yẹn kọ̀ ń gbà náà, àwọn ẹlẹ́bọ yẹn wọ́n kọ̀, wọ́n láwọn ní pé kí ló dé, wọ́n ní aja'ala al-alihata ilahan wahida, ṣé Muhammad fẹ́ wá sọ àwọn ọlọ́run tàwọn yẹn ọbẹ̀ wá sọ ọ́ di ọlọ́run kan ní subhanallah. yẹn ni pé wọ́n gbọ́ yé wípé báwọn bá ti lè jẹ́rìí wípé la ilaha illallah àwọn ò gbọ́dọ̀ tó sì nǹkan mímọ́ lẹ́yìn Allah yẹn, ìyẹn ló fa sábàbí tí wọ́n fi kọ̀ pé rárá, wọ́n ní inna hadha la shay'un ijab, wọ́n ní èèmọ̀lélẹ́yìí o, èèmọ̀lókùtù pẹ́bẹ́. gẹ́gẹ́ báwọn ẹnìkan náà ti mọ́ ń sọ lónìí pé ẹ mọ́ gbọ́ lè mọ́mù yín ní káwà mọ́ bọ̀ ọ̀rọ̀ má, wọ́n ní ká mọ́ tún ṣe òṣàmọ́ ẹ̀rí pé nǹkan tuntun ló gbé dé. kí ló dé tí fi ń tuntun lójú ara yé jàmá? kí ló dé jàmá? ìtorí wípé àwọn èèyàn wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. tán bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, èèyàn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí kó tún máa ṣe ìmọ̀ pé wọ́n ní ká má sìn nǹkan mí lẹ́yìn Allah. tí wọ́n bá ń jẹ́ mùsùlùmí, Allah ni wọ́n ń sìn nìyẹn. wọ́n bá ń jẹ́ mùsùlùmí tó tún sìn nǹkan mí lẹ́yìn Allah, a jẹ́ wípé Islam tiẹ̀ ti ní kọmí nínú, orúkọ ló ń jẹ́. ọ̀rọ̀ mi ò tí yé yín, wọ́n bá dé ìpàdé kútúbà ń pè wá sákèésí lórí iṣẹ́ kan pàtàkì tọ́lọ́hun gbé fáwọn ẹnìkan pàtàkì, àmọ́ tí wọ́n mọ̀ bí iṣẹ́. ìyẹn ni wípé àwọn tí wọ́n jẹ́ àwọn Lárúbáwá lánàá, wọ́n ṣe kí ni ọ, wọ́n kọ̀ wípé àwọn ò ní pé gbólóhùn yìí ibadallah fa hadha ma'na la ilaha illallah. C'est ça même le sens de la ilaha illallah. On peut venir à la mosquée pendant une année complète sans rien dire à part l'explication de parole la ilaha illallah. Il y a des prédications, des prêches qui sont beaux à entendre. Il y a des prédications qui sont séduisantes. Il y a des paroles, il y a des belles paroles qu'on peut vous lire qui vont vous attirer. Vraiment, la mosquée sera remplie à cause de ces belles paroles-là qui attirent vraiment. Mais si on ne vous explique pas ce que veut dire la ilaha illallah, sans la compréhension, l'explication profonde de la ilaha illallah, tout ce qu'on vous dira serait vanité, serait vain. Ça n'aura aucun sens. Pourquoi? Parce que quand on te parle de l'importance de sadaqa, vous connaissez ce qu'on appelle sadaqa, l'aumône, donner l'aumône, la charité. Quand on te fait la prédication au sujet de l'importance de sadaqa, et tu commences par donner sadaqa, en ton fond interne, tu vas croire que tu es en train de faire quelque chose et tu en seras récompensé. Mais en réalité, le fait de ne pas avoir la conviction, la compréhension profonde et la mise en application de toutes sortes d'implications de la ilaha illallah, ça va rendre tes actions-là invalides. Tu vas accomplir, mais tu n'auras pas de récompense. Regardez, beaucoup de personnes vont faire le hajj chaque année, mais ils ne sont pas hajj. Ils n'ont pas le statut de quelqu'un qui a fait le hajj. Pourquoi? Parce qu'il est associateur. Il a fait du shirk avant de quitter la maison. Àwọn wá sí kan wà ó dùn, a máa ń ṣe. Wá sí nípa wípé ká máa tọ́jú ẹbí. Wá sí nípa wípé kí ni tá máa ṣe táṣìírí ó fi máa bò, yẹn làwọn yẹn láìkì dáadáa. Ẹ bá rí ìmáàmù kan tí bá ń júwe oògùn owó, àwọn yẹn máa ń pa ọmọ ẹ̀gá. Ìmáàmù tí bá ní ẹwójú màálù kẹfì máa ṣògùn owó, jàmá ẹ̀ wọ́n pọ̀, wọ́n dé títí, wọ́n fẹ́ dé Ṣàngó. Nítorí pé ntáyé fẹ́ nìyẹn. Ẹ mọ̀ sókun mi pọ̀, ẹ mọ̀ pé gan ara yín, ẹ mọ̀ jàmbá ara yín, ẹ mọ̀ ṣe sàárà. Gbogbo yẹn wá sí ni tó dáa lóòótọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá mọ̀ tó mọ̀ la ilaha illallah. Ẹ̀yin gbàdo sẹ́yìn ipa nìyẹn, pọnmi sínú apẹ̀rẹ̀ ni, wọ́n ní afasẹ́gbèdò kí ní ṣe jàmá. Ìtàn rẹ̀ jẹ ni. Àìmọye ni tó náwó 360 àbẹ̀rẹ̀ náà pọ̀ hajj lánàá 3,600,000 àbí? Ẹlòmíì yóò lọ náà ní ìsìn yóò sì dé lọ lásán, wallahi kò ní gbalada. Nítorí kí ni jàmá, kó tó lọ hajj yóò ti dé va. Àyàn bẹ́ẹ̀ lọ́wọ́ inú àbíyàn yìí sọ pé àyùnlá àyùnbọ̀ lọ́wọ́ yẹn ní ìkọ́ ìkọ́bálá ìkọ́ ìkọ́mọ ìjò lọ́nà. Fínní láti yẹn tó kó ìmọ̀ àbọ̀. Aláàjì, àyè ti rí, aláàjì, àháwù. Babaláwo ni ó fẹ́ jáde yóò ní ọká tí ń bẹ̀rẹ̀ náà gbogbo yẹn ká. Ó bá mú. Mùsùlùmí ń kọ́, bìsìmìláhì, tawakkaltu ni Mùsùlùmí ó wí. Lẹ́ẹ̀fì mọ̀ wípé akànsọ́pá jẹ́ Mùsùlùmí ni ó mẹ́ àmọ́ tí ń jẹ́ Ìsìlámù wallah. Èyí lẹ̀ tán, ó yá àsìkò ti tó ká mọ́ tí ń jẹ́ Ìsìlámù náà gẹ́gẹ́. La ilaha illallah. Bọ́bá ní la ilaha illallah, on dit que ja'alul alihati ilahan wahida. C'est une restriction. Elle m'a connu le rabbi, elle m'a dit restriction, réduction.
ẹ fẹ́ rejí gbogbo tí ń gé ọlọ́run tó ń pè lọ́lọ́run yẹn ẹ fẹ́ rejí ẹ̀ sí ọlọ́run ẹ̀yọ̀kan ẹ fẹ́ ṣe restriction gbogbo tí ń gé tó ń pè lọ́lọ́run tẹ́ mọ́ ń sin yẹn ẹ gbọ́dọ̀ gbé sọ́kàn wípé bí wọn bá sin Ògún ò lè pa mí bí wọn bá sin Ṣàngó nǹkan ò ní ṣe mí bí n bá sin nǹkan báyìí nǹkan ò ní ṣe mí ọlọ́run nìkan lẹni tó ṣe pé bí n bá sin o yóò jẹ mí níyà ètí ń jẹ́ la ilaha illallah gẹ́gẹ́ nìyẹn kọ́ wá wádìí nípa wípé kí ni tí ń jẹ́ ìjọsìn gangan ní ìsìn kọ́ sì wá gbà wípé wa tarki ibadati ma siwahu gbogbo ohun tó kù lẹ́yìn ọlọ́run táwọn èèyàn sìn yẹn mo gbọ́dọ̀ fi sílẹ̀ jama ọlọ́run dákun ràn wá lọ́wọ́ jẹ́ ká lè jìnà sí tí ń jẹ́ ṣíríkù ká lè mọ̀ tí ń jẹ́ tawhid ká tẹ̀lé ẹ̀ dáadáa jama ẹ má jẹ́ àgbàgbé èyí tó kéré jù ní wa níbí ní ìsìn mo mọ̀ pé bó kéré jù yóò ní 2 ans òun ò tí dàgbà ní ẹ àmẹ́ni tó ti bàlágà á rí 10 ans ní wa á rí 15 ans ní wa á rí 13 ans á rí 20 ans á rí 30 ans á rí 50 ans á rí 60 ans ẹjẹ́ àbíra wa lédè pé láti ìgbà tí mo ti délé ayé ǹjẹ́ mo gbọ́ gbọ́nà yìí ọdún wo ni mo ní tí mo tó gbọ́ yé èyí tí mo ti ṣe sẹ́yìn nǹkan ọlọ́run dákun foríjì mi inna Allaha ghafurur rahim aláforíjì lọ́lọ́run bá àlekẹ́ ọlá nítorí pọ́lọ́run fẹ́ràn ẹ̀ ló fi ní kòkò láyé dòní àìmọye àwọn ní tẹ́jọ́ ṣe tí wọ́n ti kú àwọn ẹlòmíín wà ẹjọ́ nẹ́jà ṣìnà tẹ́lẹ̀ ni àwọn òfin sílẹ̀ ìwọ ti fi sílẹ̀ ìwọ kù láyé àwọn ti kú sínú kòtò kí ọlọ́run fẹ́ kí wọ́n ṣe jàmọ́ ọlọ́run fẹ́ kí wọ́n túbá ní jàmọ́ àìmọye àwọn ní tẹ́jọ́ mọ́ ń ṣe ògùn gbà kan kódà wọ́n mọ ògùn jù ẹ lọ wọ́n ṣe jù ẹ lọ àwọn tí ń bẹnu sàárè ìwọ kù láyé kí ọlọ́run fẹ́ fún wọn jàmọ́ ọlọ́run fẹ́ràn ẹni jàmọ́ ọlọ́run fẹ́ kó kú sórí ẹni bí ìbá ṣe àánú ọlọ́run lórí wa gbogbo wa láti bẹnu sàárè kí ni ká ti wá wí kó dálù kìyàmọ̀ kọ́lọ̀mọ́ wá bí wípé ńgbà tó lọ lé ayé náà kí ló dé tó fi ṣe nǹkan báyìí báyìí tó pè mí ọlọ́run kí n jẹ́ pè rẹ kí ló sọ fọlọ́run èyí tó wá burú ọ̀hún ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn gbàgbọ́ yé gbólóhùn yìí bọ́ọ̀ bá sì gbàgbọ́ yé ẹ̀ ó súnmọ́ kọ́mọ ẹ̀ náà mọ́ gbọ́ yé mọ́ bàbá ò gbọ́ yé ìyá ò gbọ́ yé ọmọ ò gbọ́ yé ń bọ́lẹ̀ ń lọ jàmá báwọn ọmọ bá fẹ́ wá ya karambà ní yóò wá ju ti bàbá àti màmá lọ ọlọ́run dákun mọ́ṣẹ̀ ti wá bẹ́ẹ̀ ìyẹn ni wípé nínú táàmù kọ́ àwọn ọmọ wa òun ni gbólóhùn la ilaha illallah kásì máa kọ́ wọn pẹ̀lú kí ni jama pẹ̀lú ìtumọ̀ rẹ̀ ni kọ́lọ́n kò fi wá ṣe kòǹgẹ́rì ọlọ́run dákun alágbára kan àmọ́ kankan ṣe nous sommes incapables alágbára ọlọ́run nìkan lọ́ba alágbára òun náà nìkan ni alqawiyyu dhul quwwatil matin àwọn tí wa nahnu du'afa ọlẹ́ni wa kò sí ní ta lè dá ṣe fúnra wa ọ̀rọ̀ lásán àlè dá sọ fúnra wa jama ṣe mọ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ lásán àlè dá sọ fúnra wa ó bá wu ọlọ́run bàbá lanu àníwé nǹkan kan àlè dáni fúnra wa kọ́dà ìdòkó lásán Allahu akbar àlè dájòkó fúnra wa bọ́dọ̀ wọn bá yọ agbára tó gbé egungun èyìn yẹn dání bá yọ kún fàyàkún yẹn kó wallahi ní ìdùbúlẹ̀ lọ́wọ́ subhanallah agbára ta ló ní agbára jẹmọ́ ọlọ́run ló ní agbára èyí tí ta fi ń gbé yìí gan ta ló ní jẹmọ́ ọlọ́run ni bọ́dọ̀ wọn bá ní in tí ń jẹ́ agbára títí fi máa ń gbọ́ bá yọ kúrò nǹkan ó wà láyé ni eré ẹ bọ́dọ̀ ló kù sí ò ní gbọ́ wá sí tí ó ṣe láǹfààní dàlùkìyàmọ́ ọlọ́run dákun ìwọ ló fi wá ṣe kòǹgẹ́rì la fi mọ̀ pé kíní kan bẹ tí ń jẹ́ júmọ̀ ta pàtàkì ẹ̀ àwọn èèyàn kan bẹ níbi iṣẹ́ nìsín wọn dìde kúrò ń bẹ̀ o àwọn ènìyàn kan bẹ nìsín wọn ń sùn lọ́wọ́lọ́wọ́ nìsín o níbi tó burú dé jàmọ́ àwọn ènìyàn kan bẹ níbi tó ti ń ṣẹ lọ́hùn lọ́wọ́lọ́wọ́ nìsín ìwọ tó wá bára ẹni maṣáláṣí ní jímọ̀ kí ló yẹ kó ṣe fún ọlọ́run ṣe alhamdulillah ọba tó darí wa sí maṣáláṣí àpẹẹrẹ ni wípé ọba yìí fẹ́ darí wa lọ sí àlìjánná ọba di ọjọ́ náà bàbá ń wọ àlìjánná báyìí bá ń wọ àlìjánná báyìí lápá ọ̀tún táwa ń wo iná báyìí lápá òsì èyí tí ó mú wa mọ́ wọ àlìjánná ọlọ́run dákun mọ́ fi ṣàdánwò fún wa o èyí tí ó mú wa fi mọ́ wọ àlìjánná báyìí táwa tó wá kó wa lọ sínú iná ọlọ́run dákun mọ́ fi ṣàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa ọlọ́run mọ́ wa ṣe wá ní ọkọ ń wọná ìyàwó ń wọ àlìjánná mọ́ ṣe wá ní ìyàwó wọ àlìjánná ọkọ ń wọná àtàwọn ìyàwó àtàwọn ọmọ wa ọlọ́run dákun jẹ́ kájọ pàdé náà gba aljannatul firdaus inna allaha waliyyu dhalika wal qadiru alayhi aqulu qawli hadha wa astaghfirullaha al-azim li wa lakum min kulli dhanbin wa khati'a fastaghfiruhu innahu kana ghafara. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ahlillah ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí ọba tí
ó ní kí èmi àti ẹ̀yin kí a ṣẹ́kù láyé títí di jímọ̀ ti tòní, ọba náà la fún ní ọpẹ́. Tí a bá ti kú bàbá sí láyé mọ́ kò sí ní ta fẹ́ bọ́lọ́hun wí. Ọlọ́run oore ọ̀fẹ́ lélẹ́yìí a mọ̀ ọ́ lóore. Ọlọ́run dákun jẹ́ kí a lè pẹ́ láyé jù báyìí lọ. Má ṣe wá ní ẹlẹ́mìí kúkúrú, má ṣe wá ní ẹni tí ó kú lójijì, má fi wá fi pa àwọn ọmọ wa lẹ́kún, má fi wá fi pa àwọn aya wa lẹ́kún, má fi wá fi pa àwọn ọkọ wa lẹ́kún. Ọlọ́run dákun à ń bẹ láyé báyìí inú wa ń dùn, ó ṣe wá ní mùsùlùmí à ń dúpẹ́ lórí ẹ̀. Ọlọ́run dákun àdánwò burúkú èyí tí mo ń ju gbàgbọ́ ẹni lọ, ìṣòro tí mo ń dé báyàn tó sọ pé gbogbo bí tẹ́ bá ti rí ẹ mọ́ gbé mi lọ, Ọlọ́run dákun má jẹ́ kó tọ́ sí wa. Ìṣòro tí mo ń dé báyàn tí ó wà lọ padà kú sí nídìí ẹbọ, Ọlọ́run dákun má fi ṣàdánwò fẹ́mi àti ẹ̀yin o, má jẹ́ ká mọ̀ ọ́, nítorí pé bá a bá ń ṣe wáàsí ká máa ṣàdúà, bá a bá ń ṣe wáàsí ká máa ṣàdúà, nítorí pé ẹ̀mí ìyẹwọ́ Ọlọ́run ló wà. Allahumma ya muqallibal qulub thabbit qulubana ala dinik. Ọlọ́run ìwọ lọba tí máa ń darí ọkàn, tí máa ń yí ọkàn síbi tó bá fẹ́. Ó darí ọkàn wọn nìkan wọn ò sí mọ́ṣáláṣí ní ìsìn jama, ó darí ọkàn wọn nìkan ní ìsìn wọn ò sí níbi tá a ti ń gbọ́tọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun darí ọkàn wa sí mọ́ṣáláṣí o, darí ọkàn wa síbi ìmọ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run, darí ọkàn wa síbi ẹ̀sìn Islam. Mo wá bẹ̀ Ọlọ́run ọba àlẹ́kẹ́ ọlá, Islam ó tó lẹ́sìn, Islam ní ẹ̀sìn, kò sí ní téèyàn ń wá tí ó sí Islam. Ọlọ́run dákun gbogbo ohun tó jẹ́ tá ń tọrọ lórí ayé àtàlùkìyàmọ̀, Ọlọ́run dákun ṣe é fún wọn nínú Islam náà. Má jẹ́ kẹ́ni tí ò ṣe mùsùlùmí kó máa yọnu sí wa pé ṣe bẹ́yìn ń sìn lọ́hùn. Ọlọ́run dákun ìwọ lọba tí máa ń dẹ́ni wò àdántán, Ọlọ́run dákun má jẹ́ ká máa àdánwò tí ó gbé gbàgbọ́ lọ ráúráú, Ọlọ́run dákun má jẹ́ ká máa. Ó gbẹni tó ti ṣe nǹkan fún ládánwò kan àbí kejì tó ti fi gbomi lójú wọn, Ọlọ́run dákun bá wa pa wọ́n lẹ́rìn ayọ̀, bá wa jẹ́ kí dùnnú kó sọ̀kalẹ̀ sílẹ̀ wọn. Èyí tọ́lọ́run fi ń dẹ́ lómi wò ní ìsìn lọ́wọ́lọ́wọ́ yìí ọmọ ni, Ọlọ́run dákun má fọmọ dán wa wò. Ẹlòmíì bímọ kò sí mọ́, àdánwò ni, Ọlọ́run dákun má fi dán wa wò. Ẹlòmíì bímọ kò gbọ́ràn, àdánwò ni, Ọlọ́run dákun má fi dán wa wò. Ẹlòmíì ìṣòro tó ní lọ́wọ́lọ́wọ́ ìyàwó ni, Ọlọ́run dákun a ti ní imán, ó ti fún wa ní imán, dákun jẹ́ kí imán náà kó wúlò fáwọn àtàwọn ìyàwó wa, jẹ́ kó wúlò fáwọn àtàwọn ìyàwó àtàwọn ọmọ wa. Ọlọ́run dákun ìṣẹ̀mí wa jẹ́ kó rọrùn láyé, alkiyama jẹ́ kó dáa ju ayé lọ. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ọlọ́run dákun ayé àtàlkiyama jẹ́ kó dáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tọ́nà ti dí mọ́ jẹ́ kó ọ̀nà kó ṣí fún wa. Gbogbo àwọn ọmọ tí ọ̀nà dí mọ́ tí wọ́n ń wojú Ọlọ́run, Ọlọ́run dákun bá wa ṣínà fún wọn. Ọ̀nà dí mẹ́lòmíì kò rọ́mọ bí, ọ̀nà tí mẹ́lòmíì iṣẹ́ tí ń ṣe tí ń rówó tẹ́lẹ̀ dé kò rówó mọ́, ọ̀nà tí mẹ́lòmíì dígbé ó jẹ gbèsè ó sá kúrò ńlé, ọ̀nà tí mẹ́lòmíì ó dùn ní báárà, ọ̀nà tí mẹ́lòmíì ó da lábọ̀ ara, ọ̀nà tí mẹ́lòmíì wọ́n bá rí wọn dá màmá. Ọlọ́run dákun apádà sábúrú mẹ́jẹ kó tó sẹ́ni kọ̀ọ̀kan wa. Allahumma inna na'udhu bika min jahdil bala wa daraki shaqa wa su'il qada wa shamatatil a'da. Ìwọ ló ní ká pè òun ó dáhùn, òun jẹ́ pé wa àti wá ń bẹ ní ọjọ́ kan, ọjọ́ ńlá, ọjọ́ Jumu'a, ọjọ́ tó ṣe pé àsìkò kan bẹ́ẹ̀ ẹnìkan ò ní tọrọ nǹkan àfi kọ́lọ́run kó fún Olúwa. Ọlọ́run dákun wọ́lá títóbi ẹ̀, wọ́lá agbára rẹ̀, gbogbo tá ń tọrọ ìjẹ́ kó wáyé lójú ẹ̀mí wa. Ọlọ́run dákun jẹ́ kó wáyé lójú ẹ̀mí wa. Omi gbígbóná má jẹ́ kó jáde lójú wa mọ́. Ẹkún tí èèyàn máa ń fẹ̀yìntì tí mo sunkún táwọn èèyàn máa sọ pé ẹ ṣe pẹ̀lẹ́ má jẹ́ kó tó sẹ́nì kọ̀ọ̀kan wa mọ́. Ọlọ́run dákun wa ń bẹ̀ ni ẹ̀rín ayọ̀ fi sẹ́nì kọ̀ọ̀kan wa lẹ́nu. Dùn wá nú bùkátà wa pọ̀ dáadáa, kò sẹ́ni tó lè gbọ́, Ọlọ́run nìkan ló lè gbọ́. Bẹ́ẹ̀ nìkan bá ní ẹ máa bọ̀ wáyé ń parọ́ ni, ẹnìkan bá promet kí ń parọ́ ni, ìwọ nìkan ló lè wí ló lè ṣe. Ọlọ́run dákun jẹ́ kí ni wá dùn kalẹ̀, má jẹ́ ká mọ òṣì, má jẹ́ ká mọ dààmú, fi wá lọ́kàn balẹ̀ dáadáa. Bàbá ń sùn ká sùn wọra, bàbá ń sùn ká sùn dáadáa, má jẹ́ ká mọ sùn kọ́kàn tó máa bẹ́ ń bò mí. Ọlọ́run dákun jẹ́ kí èsìn kó rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun Ramadan wa kù sáà tàwọn jẹ́ kó bá wa láyọ̀ àti ní àlàáfíà, fún wa ní agbára, kó fún wa ní ògo, kó fún wa ní ìta fi ń ṣe láyé pẹ̀lú ìrọ̀rùn pẹ̀lú Ọlọ́run bá lẹ́kẹ̀ọ́ ọlá. Jàmáà, gbólóhùn la ilaha illallah, shahadatu an la ilaha illallah, òun ló sọ wá di mùsùlùmí o. La parole de l'unicité d'Allah subhanahu wa ta'ala, la parole de la ilaha illallah, c'est ça qui nous qualifie, c'est ça qui nous différencie des autres. Sans la concrétisation de cette parole-là dans la vie de quelqu'un, il n'est pas dit musulman, il n'est pas reconnu comme étant musulman, il n'est pas qualifié. La ilaha illallah, on doit comprendre ça. La plupart des gens aujourd'hui, ils ne comprennent pas les significations et les implications de la ilaha illallah. Il y a parmi nous
ceux-là qui vivent avec nous, ceux-là qui se disent qu'ils sont des musulmans, ceux-là qui se disent qu'ils font partie de la communauté de Mohammed, sallallahu alayhi wa sallam, il y en a qui adorent les tombes. Ils invoquent les morts, les personnes décédées. Àwọn èèyàn wà ní ìjọ wa lónìí tó ṣe wípé wọ́n máa ń pè àwọn òkú, wọ́n máa ń pè àwọn àlejànú. Bẹ́ẹ̀ bá rí tẹ̀sán báyìí lómi tó bá gùn báyìí jàmáà, èyí tí wọ́n ń pè àlejànú ni wọ́n. Il y a des gens aujourd'hui, ils invoquent les djinns, ils invoquent leurs cheikhs qui sont déjà décédés. Il y a même des gens qui sont allés construire sur les tombes. Ils ont construit sur les tombes et c'est une maison qu'ils ont dédiée pour l'adoration, pour les invocations. Quand ils ont un problème, quand ils ont une situation qui les dépasse, ils vont se recueillir dans ce lieu-là en implorant, en invoquant la personne décédée. Ceux-là se disent quand même qu'ils sont musulmans. Inna lillahi wa inna ilayhi raji'un. Ça veut dire qu'ils ne comprennent pas le sens de la ilaha illallah. Wa tawakkal ala al-hayy alladhi la yamut. Allah nous dit dans le Coran, place alors ta confiance, placez vos confiances en qui? En le vivant qui ne meurt jamais. Allah, il est le vivant qui ne meurt jamais. Mais toi, tu vas placer ta confiance en une personne décédée qui ne t'entend pas, il ne voit rien, il n'écoute rien, il ne peut rien. On est fonction, logarithme ne peut rien. Et où quelqu'un ne peut rien. On ne peut pas mathématiques. On est logarithme ne peut rien. Logarithme ne peut rien. Il est mort, il ne peut rien. Le djinn ne peut rien. Qu'est-ce qui peut tout? Allah. On est que le second Kajama. On se dit qu'on est de la communauté de Mohammed aujourd'hui, mais on va implorer les personnes mortes. Pourquoi Kajama? Ibadallah rijalallah ani a'inuna bi aunillah. Ibadallah ayin rusi Ọlọ́run rijalallah ayin Ọlọ́run a'inuna bi aunillah. Ẹ ràn wá lọ́wọ́. Subhanallah. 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 Les serviteurs d'Allah, les justes d'Allah, les personnes, les gens pieux, aidez-nous. Subhanallah. Quand tu dis la ilaha illallah, tu es en train de déclarer que chaque fois que tu as un besoin, quoi qu'en soit la grandeur, quoi qu'en soit l'ampleur de ton problème, c'est Allah, je vais appeler, je vais implorer. Raison pour laquelle tu es en train de prendre, de signer un engagement chaque fois quand tu pries en disant Iyyaka na'budu wa iyyaka nasta'in. C'est toi seul que nous adorons et c'est toi seul dont nous implorons secours. Pourquoi appeler alors cheikh? Cheikh, une créature. Il y a des gens, durant la circulation, peut-être il y a un accident qui veut se passer. Cheikh, yasso, naam, naam. Tu te dis que tu es musulman, il faut placer ta confiance en qui? En Allah. Et là, coller la photo de son cheikh dans sa voiture, derrière la moto, ça c'est du shirk. Entre Allah et le cheikh, qui est le capable, qui est l'incapable? Hein? Soit tu es en train de dire que non, chez moi, chez toi, Allah n'est pas capable de faire ce que je veux. C'est ça que tu dis. Ou bien tu dis, bon, Allah il est capable, mais lui seul ne peut pas. Et il faut Allah que je cherche encore quoi? La force, la protection auprès de shirk que Allah a créé et qu'Allah a tué déjà. Allah a déjà arraché son âme, il est déjà dans la tombe, il ne peut rien, il ne peut rien. Tu te dis là, ilaha illallah. Mais Dieu appelle ton shirk qui est dans la tombe. Ramadan viendra, lui aussi va jeûner. Quel jeûne, subhanallah. Allah ya Rasulallah kulli shafi'a. Agisini wajirini yawma tubula sara'u. Allah ajela ajé ìjọ la ilaha illallah. Tó bá ní la ilaha illallah, gbogbo tó bá ní bùkátà pátápátá, ta ló pè jama? Allah. Ẹ má bínú pé jimo náà mo fẹ́ mọ̀ gùn nígbà gbà mí. Èdè méjì tá ń sọ ní àbédè mẹ́ta ni. Ẹ má bínú mo bẹ̀ nítorí Ọlọ́run. N bá ṣàlàyé ní Yorùbá, kò bá yí àwọn ọmọ ìyá wa Zarma Hausa, wọ́n kàn jókòó lásán ni. Wọ́n bá sì wá jímọ̀ ẹ̀kan lè gbọ́ pé mo gbọ́ nǹkan mo lọlé. Mo sì ń dúpẹ́ fọ́lọ́run, alhamdulillah, kọ́lọ́run jẹ́ kí àwọn ọmọ tiwa náà kí wọ́n lè dé ibi tó ganu ayé.
táwọn ní conférence entièrement en français àwọn ọmọ yín ní ó mọ̀ ṣe tó bá dọ̀la pẹ̀lú gọ́ọ̀lọ́ jama èèyàn lóun jẹ́ mùsùlùmí ń pe ṣéwù tó wà ní sàárè ó sì ń ṣàdéhùn fọlọ́hun lójoojúmọ́ pé ìwọ nìkan ní ìmọ̀sìn abúmọ̀ ti jẹ́ bẹ́ẹ̀ iyyaka na'budu ìwọ ọlọ́run nìkan ni wọ́n mọ̀ sí wọn mo jẹ́rìí bẹ́ẹ̀ mo ń ṣèpinnu bẹ́ẹ̀ mo ṣàdéhùn pé Allah ìwọ nìkan ni wọ́n mọ̀ sí wọn ó ti tó jẹ káwájí mọ̀ ká má kàǹkà mí mọ̀ káka Fatiha àkàtù ká má lọlé ká ní kómúlì salatikum yarhamukumullah ẹ ti gbọ́ kútúbà iyyaka na'budu wa iyyaka nasta'in ìmáàmù ṣé o sì gbọ́ yé ṣá kí o gbọ́ yé wa iyyaka nasta'in ìmáàmù gan bẹ̀rù pé kí wọ́n má pa òun ẹwọn tó so mọ́ra ìjàpá ń bẹ ní kun ìmáàmù mi lè rí mi bàrí ẹ rò pé ikùn ẹnìkan ló ga ní ikùn ẹnìkan kọ́ ló ga o ó ní tó so síbẹ̀ wal imamu yasta'inu bi orí ìjàpá l'imam est en train de chercher protection par quoi une créature d'Allah tortue oh non non c'est pas tortue ordinaire quoi extraterrestre yìí mo ló ti wá asọ́pá jẹ́ mùsùlùmí à ń pè nǹkan mi lẹ́yìn ọlọ́run àwọn ẹlòmíì tó wà nù sáré ni wọ́n sìn àwọn ẹlòmíì tẹ́rí pé ṣé wọn bá kú báyìí wọ́n kọ́lé sérí sáré yẹn wọ́n bá níṣòro ìdí sáré ni wọ́n lọ wọ́n mú tẹ̀sọ̀bà bó ṣe gùn tó yẹn ní tí wọ́n ń fà wọ́n fa náà ni wọ́lá ń pè pé ẹ̀yin èèyàn ọlọ́run rijalallah ibadallah ẹ̀yin ẹrú sí ọlọ́run rijalallah ẹ̀yin ẹni ọlọ́run àìrìnù náà ẹ ti wà lẹ́yìn ẹ̀ràn ọlọ́wọ́ ó sì ti ń sọ pé kọ́lọ́hun kọ́nà lọ́wọ́ ìyẹn nípa òun sọ pé ọlọ́run nìkan ò tó àìbẹ̀kọ́ ẹnìkan sọ pé ó bímọ owó òṣòṣòṣò ní ọlọ́run tó àwọn orúkọ kan dáa ta mọ́ngbọ́n nílẹ̀ Yorùbá ẹ̀mọ̀ kó dáa ọlọ́run tó lóòótọ́ àbọ́lọ́run ò tó ọlọ́run tó ẹ̀yin tá ń jẹ́ bẹ́ẹ̀ lọ́mọ tó mọ orúkọ yín o kẹsì ṣiṣẹ́ tẹ̀lé ẹ̀ ọlọ́run tó mi gbogbo tí ń bá ní bùkátà ọlọ́run tó mi jàmá ìwọ tó bá pe la ilaha illallah ọ gbọ́dọ̀ sí nǹkan mí lẹ́yìn ọlọ́run ọ gbọ́dọ̀ pín nǹkan mí lẹ́yìn ọlọ́run ọ ní àfá lòun wallahi àfá sí ni ọba wo agbádá bẹ bá rí agbádá yẹn ń wọlé ni láwà ní kan sánmà àmọ́ ń gbàtọ́ fẹ́ ṣe wá sí ẹyẹ púpọ̀ tí wọ́n wí ó ní ala ya Rasulallahi kun li shafi'an il dit oh messager d'Allah je t'appelle je t'implore un pè ànábì àgèsè ní sauve-moi wa ajirni yawma tubla sarairu kó sì làmí o épargne-moi des châtiments du jour de la résurrection. Allahu Akbar. Jàmáà ṣé mùsùlùmí ni jàmáà ìwọ tí ń pe ala ya Rasulallahi ó yàtọ̀ sẹ́ni tí ń pe Jésù kankan náà ni jàmáà Allah ni wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun kò jù bẹ́ẹ̀ lọ tálàfà tani ìmáàmù jàmáà abárí ìmáàmù agbọ́dọ̀ rí ànábì lára ìmáàmù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ agbọ́dọ̀ rí ìmáàmù agbọ́dọ̀ rí ànábì lára ìmáàmù quand on voit un imam quand on voit un alpha on doit y trouver le messager d'Allah sallallahu alayhi wa sallam. Les imams devraient être une incarnation du messager d'Allah. En quoi faisant? En proclamant ce qu'il a proclamé, en diffusant ce qu'il a donné comme message. Et j'ai tawa chez ni afa àwọn afa lónìí wọn ò níṣẹ́ mọ́ èyí tó ń ṣe kọ̀kọ́ já ẹ̀fẹ̀ fàájì wákà kágbowó èyí tó fi ń jáfa ní pé yẹn sí di la ilaha illallah torí pé ìtànàbí wá pè yẹn sí di ẹ̀ náà ni àbíbẹ̀ kọ́ wọ́n sá gbọ́nù Kùránì nísìn tí wọ́n ànábì ní ẹ̀pẹ̀ la ilaha illallah náà ẹ wọ àfa lónìí àfa mi tẹ̀ ojú wọn tì ní fáfá mi àfa mi yóò wà ní pé ẹ máa ṣoògùn mú fún mi lérí kọ́ kí ni ànábì wá ṣe láyé ẹ béèrè pé oògùn mélòó lànábì júwe fún wa oògùn mélòó lànábì júwe fún wa nígbà bá dẹ́dọ̀ àfa àtàbà ń bóògùn àtúndọ̀dọ̀ ọbaláwa ń bóògùn ẹ̀rẹ́gbẹ́ ẹ̀rí pé nǹkan kan náà ni wọn àfa kò júwe àdúrà tó ṣe o mà dúà ní béèrè kan júwe àdúrà pé kí ní ṣe ẹnìkan ni ó ní ìṣòro ńjọ́ kan ìṣòro yẹn ní agbára ọ̀tá fojú hàn gbangba báyìí ni wọ́n fi hàn pé òun ọ̀tá lòun sì jẹ́ fún kò sí wàhálà kí ó ní tó bá ṣe pé ìgbà kan ni o òun mọ tó wù lè ṣe àmọ́ òun fẹ́ padà sẹ́yìn mọ́ o ẹ̀yà máa ṣàdúrà báyìí ó padà sunkún fọ́ta náà kẹ́yìn ni kí ló ń wá tó rí inú Islam mọ́ ń bí yẹ́lẹ̀ kí ló ń wá ẹ wá ẹmọ gbọ́nrán dandan àfa ń gé yéèyàn àfa ń jíyàn gbé àtúnyẹ ká mọ gbọ́ bẹ́ẹ̀ létí kí ló fẹ́ fi ṣe ìfi ń ṣoògùn owó tètè fúra ní nígbà tá àfàbà ti ń sọ pé òun ṣoògùn àti ń ti wá sí tipẹ́tipẹ́ pé ẹmọ́ ṣe àárẹ̀ kan ni wọn lálòsúnà yín máa ń lé ní alòsúnà máa ń lé ní
a ní bàbá fẹ́fẹ́ yàwó ẹ lọ rí bàbá yàwó yẹn nílé àyè mọ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ lẹ́yìn bàbá ẹ̀ wọ́n ní àlùsúnà ń le súnà ń le ànábì ló mú súnà wá fún wa ẹwà ọmọ ọlọ́mọ tí wọ́n gbé òun gẹ́ ṣìṣe kí ló wà lọ́lẹ́ ọkùnrin wọ́n sọ ìjì fún ẹ wọ́n lọ́lẹ́ ọkùnrin míì in tó jẹ lóyò àfá ń gírí èèyàn ká máa bá eré èèyàn pàdé lọ́dọ̀ àfá ká gbá pé ìmáàmù tẹ̀fsíìrì àbá àfá tẹ̀fsíìrì wọ́n ká eré èèyàn mọ́ lọ́wọ́ ẹ̀ kí ló wá sọ fáyé jàmá kí náà fi ń ṣe oògùn náà ni tẹ́ ìbáyìí ti eradicate tí ń jẹ́ oògùn ṣíríkù láwùjọ wallahi tí ó mọ̀ ṣe ẹ̀ náà nìyẹn in tí ó mọ̀ ṣe nìyẹn jàmá àfá ò ní kan méjì ju pé àti tún kọ́lé kan o ká fi hàn ayé àti ra mọ́tò o ká fi hàn ayé ká máa fagbára hàn ayé agbádá mélòó làdẹ́bí wọ̀ ilé mélòó lọ́kọ́ mọ́tò mélòó ló rà mo bá pè ní wáàsí bó lè gbẹ̀sẹ̀ lọ bẹ́lẹ̀ òǹkọ́ ọ̀rọ̀ mọ́tò fẹ́ bó ní mọ́tò nǹkan gbélé ẹ̀ ìmọ̀ ṣe ní láàánú wípé adọ́dọ̀ àwọn àfá àbá la ilaha illallah ó panilẹ́kún àsìkò wọ́n ti tó alóǹdàkùn fi wá ṣe kò ń gẹ́rì àti mọ̀nà májá ṣìnà mọ́ láíláí má dáa padà sẹ́yìn mọ́ láíláí o má jẹ́ àdèrò ẹ̀yìn mọ́ láíláí mọ́ ń bẹ lọ́run gbogbo jàmá wa jẹ́ ká ṣoríire jẹ́ ká lè ṣoríire èyí tá a fi mọ́ ń ṣoríire ayé àkọ́kọ́ òun ni pé ká dá ọlọ́run nìkan mà ká má sí ọlọ́run lóhun nìkan ká má sí nǹkan mí lẹ́yìn ọlọ́run oríire àkọ́kọ́ nìyẹn kò sí yóò kò ní láyé ọba ní mọ́tò ọba kọ́lé ọba ní mílíyà láyé bọ́ọ̀bá mọ́ ọlọ́run ó mọ́ kankan ó ní kankan ẹgbẹ́ ọjọ́ tán bá tẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́mọ̀ pé tu es pauvre quoi qu'en soit ta richesse le jour où tu meurs tu vas réaliser que tu es un pauvre le pauvre là le véritable pauvre c'est celui-là qui n'a pas Allah mais celui-là qui a Allah il a Allah ẹgbọ́n mi yẹ́ o il a Allah ó ní ọlọ́run ó ló ní gbogbo nǹkan il a tout kọ́nà kó fi wá ṣe kòǹgẹ́ rẹ̀ kọ́nà kó gbàdúrà wa má jà padà sẹ́yìn mọ́ láéláé má jẹ́ káwọn ọmọ wa kí wọ́n takò wá lórí imán àwọn aya wa má jẹ́ kan takò wá àwọn ọkọ wa má jẹ́ kan takò wá gbólóhùn la ilaha illallah ọlọ́run dákun jẹ́ kí a tán sórí ẹ̀ àwọn bàbá wa tí wọ́n ti tán sórí ọlọ́run dákun jẹ́ kálíkì àmọ̀ dáa fún wa àwọn bàbá wa tí wọ́n ti pèpè sí la ilaha illallah láti inú maṣáláṣí fi kan gbogbo maṣáláṣí ìlú pọ̀ bẹ́ẹ̀ káàkiri àgbáyé ọlọ́run dákun jẹ́ kí sáré kó dáa fún wa àwọn bàbá wa tí wọ́n fi wá kírun lánàá àwọn ìmáàmù àná àwọn àfáà tafsiru àná tá ń jókòó wájú wọn tá ń gbọ́rọ̀ lọ́wọ́ tí wọ́n jẹ́ ká mọ̀ la ilaha illallah ọlọ́run dákun jẹ́ kálíkì àmọ̀ dáa fún wọn inú mi ń dùn pé mo ti ẹ̀gbọ́ wá sí ẹnu àwọn bàbá yẹn mo mọ̀ tí jẹ́ la ilaha illallah kí n tó dàgbà bàbá mọ̀ nǹkan kí láàmọ̀ ṣe lónìí jàmọ́ a máa palágbà kiri a máa gérí kiri lónìí ọlọ́run dákun àwọn bàbá yẹn kó tún dáa fún wọn sí sàárè mo jẹ́ kó dáa jù bẹ́ẹ̀ lọ tó bá ń bẹ ní ìkẹ́ jẹ́ kí ìkẹ́ náà kó lékún tó bá ń bẹ lọ́wọ́ yóò kó lọ́n dákun bá wa fojú pa ìṣe wọn rẹ táwọn náà bá wa kú bàbá wọlé lọ ó lè pẹ́ ó lè yá jẹ́ kára ẹni tó ṣàdúrà fáwa náà tí ó tọrọ ìkẹ́ fún wa tí ó tọrọ ìkẹ́ fáwa náà ọlọ́run dákun má jẹ́ kó kun wọn kó jìyà nù sàárè jẹ́ ká máa gbóhùn àlìjánnà ránṣẹ́ ọlọ́run fi wá ṣe kòńgẹ́rẹ́ Ramadan ti dé yẹ kó bá wa láyọ̀ àtàláfíà má jẹ́ kó bá wa lọ́gbà ẹ̀wọ̀n o má jẹ́ kó bá wa lọ́gbà ẹ̀wọ̀n má jẹ́ kó bá wa nínú ìgbèkùn má jẹ́ kó bá wa nínú ìṣòro má jẹ́ kó bá wa nínú ìdè gbogbo ẹni tá rẹ̀ ń bẹ lára ọlọ́run dákun bá wò wọ́n sàn gbogbo ẹni tó ní àárẹ̀ lára gbogbo ọlá lára rẹ̀ ọlọ́run dákun wá sàn bá wa wò wá sàn ìwọlẹ̀ nìkan tí máa ń wo ní sàn táwọn kan ò ní ṣẹ́kù láéláé ọlọ́run dákun wò wá sàn kó jogún àrísìkí fún wa kó gbà wá láyé inú àrísìkí kó jogún tí ń jẹ́ títàn rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa rabbana aati nufusana taqwaha wa zakkiha anta khairu man zakkaha anta waliyuha wa mawlaha rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab allahumma salli ala muhammadin wa ala ali muhammadin kama sallaita ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid wa barik ala muhammadin wa ala ali muhammadin kama barakta ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid قوموا لصلاتكم يرحمكم الله